abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa ti mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni Bibeli so ninu wi orin Davide o ni Oluwa yara gba mi Oluwa yara lati ran mi lowo ki oju ki o tawon ki won wa okan mi ki won ki o da mi ki won ki o pada seyin laaro yi Olorun fe gbe wa nija Olorun fe ja fun wa ni gbogbo ona e je ka tete sile fun oro Olorun ati fun adura ati awon ona ti a tun tele ki a le ko ikogun ka de le segun be se n wo wa te de n gbo wa olorun abaye yin pade olorun mustafa se bebe o se ani e to olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi bo gbadura ni oruko jesu ti nazareti lekun anu ati ayo o ma si fun o amen owo olorun ati agbara re o ya ko wa ori amen ego atorun ko so kale fun o amen ko ra anu gba amen loni iyanu se laye amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo seed of christ golden church land of reality sebi oba bus stop gbadimu idobi airport area ni ilu ibadan Olorun to po ni pa to si ni agbara imole to kari aye gbogbo eni ba gbagbo mo kede saye loruko Jesu lekun anu si fun o amen Olorun aya o lenu amen Jesu Oluwa wa amen loruko Oluwa wari anugba amen ati wa ni abala alabai iranse ti olalai Olorun lala wi pe oun lo si oja lati ra awon nkan bo gba to de oja bo ti rin kaakiri to ohun eyo kan soso lori ra kini kan to rira omo orogun to fi ma ru oka ohun lori ra nu oja o de taji alaye so fun o pe ko gbadura fun aseyori ni gbogbo ona nitori pe omo orogun ko ki duro ti bi alaafia kan ti bo mi ngbona kan ti bo e ba ngbona ko ki duro si ibi to tutu o ni lo adura loruko Jesu mo gbadura wa gbadun okunrin amen ile oko ko ni gbona mo amen ne dadura iyen koja elomira lohun lala olohun ri pe okunrin ati obirin won jo duro ohun de fe laarin won koja ah mayin wa so pe duro ah o ri na ni o sa dadura koja ko koja olohun ba be won pe kan mo binu be ni o de kuro nbe o de laju o loju alaye o da okunrin yen mo but loju aye ko da eni yen mo ohun ti alaye so fun o ni pe ki esara lati se ilaja ma ko saari eniyan meji ta ba foro lo fogbo se kan mo ba di eru ti se ti ele lori loruko Jesu ogun aye o ne bori e amen to ni ni ala lati ma to wa sona ohun ti a o se eni kan ta lohun lala olohun ori ni oju ala o wi pe o lo si o wa moto lo si oja o n koja ninu oja o bere ka ba da duro pe jo gbe mi arakunrin o si gbe sinu moto tete ti o bere yen wo nu moto first thing o ko kolu enikan o to kolu olokada ko si duro o de sa lo be o nigba to n fe de ile le n ka so mu pe ah arakunrin o je sare awon eyan ma le oleyin but en to so fun ko moto sele loja oba tese mare olohun ba gbena le ohun koja benu tun ya si ona mi ona to tun wa ya si o tun je ona ti o dara o sa nlo be omo e to wa nu moto ah daddy e sare ori eyi lo wa o de taji alaye ti kilo fun o aye loja
orun nile nile aye to je oja yi oko mo ti so tele pe oko tumo si idile now adura meji lo ma gba because ninu moto yen ko o so pe yawo re wa nbe omo re lo wa nbe o gbadura bo fun yawo e e gbadura bo gidigidi o alani but e je ka so kele mo be se gbadura e gbadura bo fun yawo ko mo di pe sele ti o sele to wa to lo ki obirin mi ran mole po fe fe ni yawo kete to ba de nkan mo daru ni o because o kolu yan o tun kolu lokada ori ere yen lo wa o bo sona ti o da ona to da tele to tin ba bo aye to smu tele mo gbadura loruko Jesu nkan kan o ni se yawo e amen e gbo gbogbo eniyan mo gbadura to ko taya atomo nkan kan o ni se yin amen abo lo ma daju ogun o ni ja o amen be ni yori Jesu oluwa wa amen glory she bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi she bi oba ni si oni wa kilo wi she bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi she bi oba ni si oni wa se bi oba ni si oni wa ibi ni si oni wa abe glory adura nka ni bi se bi oba ni si oni wa se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nka ni bi se bi oba ni si oni wa ni oruko Jesu iwo iranse yi mo so ni aso tele wa ni ojo eye amen now mo fe ku oga ko ma so tin ba tin so wa ma so tele mi ma lojo eye ma lojo eye ma lojo ayeye ma lojo ayeye eyin eyan e ba mi yo eyin eyan e ba mi yo e ba mi dupe e ba mi dupe e ba mi ma so e ba mi ma so ah mo ne ma mu solo e ma mu solo e ma mu mot e ma mu mot e ma je toki e ma je toki lojo eye mi lojo eye mi lojo eye mi lojo eye mi e ba mi ma so e ba mi ma so ni oruko Jesu te nasati be lo ma ri amen afi ko lojo ayo 2021 my year of celebrations odun 2021 odun ariya mi ni odun ariya ni oruko Jesu be lo ma ri amen ati kede lati January mo le so fun e pe ko lo mojo ayeye opolopo obi ni won ti mojo ayeye mo so pa agboro gbadura lo se yi o number 1 le kan no si fun o number 1 niyan number 2 agboro gbadura eyin obirin daku njo ni gele legan se gele nbe le ti gele ba nbe le lo sinu apoti e bo de ko la yen lo yo gele yen jade bayi a fe fi gbadura ni ti o ba wa si ibi ti gele wa o le mu iro re ko se bi gele ko te sowo a fe gbadura o gboro loju eye o je mo pe ai mo ye awon obi to je pe omo won ma loju eye but won o ki si nbe o wa bibeli a de ma ka so ojo eye omo re o gboro wa nbe ojo eye re omo re gboro wa nbe e bi gboro wa nbe ara gboro wa nbe e gbo mi loruko oluwa wa se bi oba amen o ma wo meji ni bibeli ma wo eko mo kan ati igbeyawo kan ninu bibeli obirin kan o dagba daada ko to bimo and I'm very sure pe ko to di pe mama re ku ah mama re yo ti gba pona badua ati saloke ati lo esale adele woli adele afa ko si bi ti o dede ko kan je pe omo ohun sa bimo loju ohun but akosile iwe mimo ko so fun pe mama re wa nbe njo ti se neme e ja ko wo ti ah neme yen ti mama sara lawo awo chapter 21 iwe genesis
ese keri ye ni kelo lati ese kini lo ti bimo sugbo ese keri ye gan ni mo fe lo yes Abraham si ko Isaac omo re ni la oko ni la Isaac omo re ti won bi fun mama ye bimo as age of 90 se ya re wa laye mo o bimo as age of 90 ibo ni gele ayeye mama e wa ni ojo na nigba to gan se bimo as age of 90 alo gbodo lojo aye mu igele tin be lowo re o se dada pe ah ma lojo ayeye ma lojo ayeye hari da go be di anda enyo kurida se fila bebe eyin na e mu fila e gbodo lojo ayeye lodun yi odun yi gbodo pe o mo ya awon to ti se ri ta ti ni testimony pe awon mojo ayeye ni January ni December 31 so January 1 ni gba ta se program won ti mu date won ti mu ojo ayeye won de ti se ayeye won be ni January ti lo February ti lo March gine o ona ti lo ati wa ni April bayi so ibo wa ni akoko ti wo mu se akoko ye ti de to e pa akoko to mu ti koja ya ma mu mi kia ko mu gele re ko te yebe sowo a ma lo gele yen dandan ni ko ni ojo ayeye bi oluwa ti be ti emi e wa na waju oluwa ti emi duro ojo ayeye re o ma de kankan amen yes nigba ti o di omo ijo mejo nigba to di omo ijo mejo gege bi olorun ti fi ase fun aha Abraham si je ni 100 odun ojo melo eni 100 odun 100 years egbo mama Abraham baba re ibo ni fila eye won wa nijo ti omo won se ye ibo lo wa yes nigbati abisaki omo re fun you can see now mama ti dagba baba ti dagba ibo ni awon obi won wa bo parent won wa lakoko na won ti lo eye awon omo won ko boju won mo leyin won ni won wa se ye egbo mi bi oluwa ti be ti emi e wa ne waju oluwa ti emi duro lojo eye ti e wa wa nbe loruko jesu amen mo lo ma wa nbe amen eje ka wo ti lea eja wo Genesis chapter 29 meji la wo nbe e wo verse 23 ti lea yes o si se ni ale o si se ni ale amule omobirin re amule omobirin re o si si to wa yes o si wole to lo o wole to lo Lebanon TV super. Omo ojo re fun lea. Omo obirin re ni ranse re. Ni ojo na, ibo ni mama Jacob wa. Ibo ni baba Jacob wa. Ibo ni mama Lea wa. Won o daruko iye ale ambe. Bo ni parent won wa ni ojo eye won. Ni ojo ti won se iyawo, ti won se wedding, ti won se nkan to dara, ti won se owo nbe lowo Jacob. Owo nbe lowo oga e to fun ni omo owo nbe ola nbe ipo nbe sugbon lojo eye won parent won si nbe baba iyawo nikan lowo nbe e lo first 28 yes Jacob si se be o se be o si se ose re pe o si fi rakeli omobirin re fun fun ni aya pe o fun rakeli fun aya fun le aya pelu yes Lebanon ti fi bi ha omobirin odo re fun Rakeli omobirin re ni iranse lati je iranse bo ko si parent won be gbogbo eye ti Jacob se bi mama yen se like e to a o gbo pe o wa ni bi eye omo e kan eyin obirin e gba omo ri kairi abode gese indaya mo pa di ase gbogbo agbara to ni ko ma ki oku orire to ni ko mo se eye awon omo re loruko Jesus agbara yen ma da san amen baba e gbo mi en to ba ni ki eye omo re ko ma soju re loruko Jesus gbogbo ru agbara be o ma di asan amen awon eye po ri waju e omo re o se graduation yo se freedom omo re o se wedding omo re o se naming ceremony o gboro gbadua ko fadua ara re lowo ki won gan ko le mi gigun ko mo fa isan lo gba awon parents mi nigba ta ba se to mo ba se kayo iya ti wa ni o ti wa ni inu ipo aisan ko le yoju sita opolopo baba be gbogbo yi te ba gbo mi te ba wa ni ru condition be loruko Jesu mo wi pe agbara lo ko na agbara re ko ja wo mi a fe wo lu adura mo re fe ko gbadura e wo mi adura lo n gba agbara o ki gba
mo wu le tan ara re je e gbadua karakara e gba kika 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 e gba ki gbogbo eyan mo pe adura ngba gbogbo program ta lo lo sey to ba tin bo mo gele re sinu bag re mo fi la sinu sinu purse re ka jo kino ka jo gbadura tori pe o gbodo lojo eye loruko Jesu wa ri anugba amen o ma dara fun o mo gele so wa fe gbadura ni o engineer ba gbe iwo ni ka to wonu adura kilo jasi ewi Baba, God bless you, sir. Amen. Any prayer near me? Amen. Aha. Can you recall ye? Uruko meni Oluwa seya yu ade Adambi. Adubo bo leti wasa? Mwani ati adubo ojubede ni jegede. Ni jegede. Kini uti Oluwa se fun yo? Ah, mudukbo lo Oluwa olorun sebi oba. O sebi oba la ye mi. Yes. O do meni no po. Ipe re, ipe olorun sebi oba. O fo no a ye mi. Mo ri pe ni labi last year August ni mo de inu ijo yi. Okay. Mo wa dupe folo pe lasiko yi inu mi dun ara mi ya. Ohun ti Olorun se fun mi ni pe mo je ni to epo ti ni owo nigba kan ri ti o si yan kan mo. Ama mo ma nse awon kan dudu. Okay, e ma nso ogun. Mo ma nso ogun gba. Okay. Nigba to ya omo woli ni baba mi woli ni ko to ku. Àwọn gbọ́ lọ́n tó fọ́ tọ́ mi lọ́kàn mo dágbo ẹnu mo wá mú ìpè bàbá sí bí ọba mo sì ń gbọ́ program bí ẹ̀rí rí mi àkọ́ ni pé ní lásìá nínú kòró mo máa ń gbọ́ program mo máa ń gbé omi ike omi 4 liters mo máa ń gbé sí di rédíò bí àpẹẹrẹ ìgbàgbọ́ brọ́dà mi kan wá wà ó ń pọ̀ ẹ̀jẹ̀ ní mú ó ń pọ̀ létí lẹ́nu wọ́n ṣàgbéládé ọ̀yọ́ mo ní wọ́n gbé pé omi gbàtí wọ́n ní wọ́n fẹ́ gbà mo wá gbé wá sínú ilé ọ̀dọ̀ mi mo bẹ̀rẹ̀ sí àmú àpẹẹrẹ ìgbàgbọ́ mi omi àti òróró mo kí o ẹ̀kọ́ tí ń wù mo kì bọ òróró mo kì bọ mú mi ò tí mo wá ṣọ́ọ̀ṣì ń báyọ̀ mo dẹ̀ mú omi inú tí mo máa ń gbé sídi àpẹẹrẹ ìgbàgbọ́ mi yẹn mo rọlé lórí mo ní o mú ó sì lo 5 days lọ́dọ̀ mi gbogbo kíní yẹn dẹ̀ lọ. Ẹ ogun yẹsẹ. Ogun dẹsẹ. Ìyẹn gan ló wá mú mi láti jẹ́ pé ẹni tí mo kàn ń gbọ́ lórí rédíò ó dandan kí mi ló mọ̀ sí kí ni kí n máa wá nù ìjọ yìí bí mo náà sì bẹ̀rẹ̀ sí wá nìyẹn. Bàtí mo wà ń wá mo wá padà rí dádì bí ọjọ́ kan mo sọ fún wọn mo test wọn pé mo lọ́rẹ̀ kan bàtí mo ló lọ àjọ wà ní bẹ̀tí mo wà yàpò mọ̀ mi mọ́ mo ní mo fẹ́ ra tipa ó lò mí ara 8.5 million ni ó sàlọ́ fi 6 million lé mo wá sẹ́ndẹ̀ sí dádì dádì dẹ̀ sì gbàdúrà wọ́n dájú pé tí ọba yọ̀bà yẹ́ tèmi yóò pè mí kò dẹ̀ pè mí fún ìyàlẹ́nu mi ni pé nígbà tí mo wá mo tọrọ nǹkan méjì ní January wọ ọlọ́run mo ń lo mọ́tò tẹ́tẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí mo lo mọ́tò mo lo jíìpù mo fẹ́ kó o sóhun tuntun nínú ayé mi wọ́n ti lọ́dún ọdún yìí ọdún tiwa ọdún ayẹyẹ ni ayẹyẹ mi náà fẹ́ lá ayẹyẹ gidi mo wá tọrọ mọ́tò tó lọ yẹ kọ́lọ́run rà fún mi mo dẹ̀ tọrọ tipa ọlọ́run dẹ̀ wá sí méjèèjì fún mi nírọ̀rùn nínú oṣù tó lọ bá a ṣe ń pò church ni mo lọ ra mọ́tò tí mi ò fọkàn sí ni mo ra mọ́tò jíìpù yẹn ọlọ́run ra jíìpù yẹn ọlọ́run ra jíìpù fún mi nínú oṣù tó lọ mo tún wá sí wádìí nù mo wá ṣe tẹ́sì dáàdì padà pé nǹkan méjì mo bèrè ọkàn ọlọ́run tí ì ṣe gbogbo ibi tí mo ní fọkàn sí lórí àti gbéra mọ́tò yìí wọ́n ń já mi kulẹ̀ ni dáàdì gbàdúrà fún wọn ló ti dán mo dẹ̀ gbàgbọ́ ọ̀rẹ́ mi kan pè mí ni pé bó wa ni mo ní àpò wọn ń parọ́ fún mi ni à ká lọ báǹkì mi jà kí ni gàgẹ́ bí tí wọ́n ti ra mọ́tò fún mi ná mo sì débẹ̀ nu ọlọ́run dẹ̀ ṣe wọ́n ní lọ mú 30% wa 30% ni mo wá owó mi ò sá pè wọ́n dẹ̀ nu eṣerú ẹ̀ fún yàn mo sá ń gbàdúrà mo ń fòròrò àgbẹ̀rẹ̀ àgbọ̀ mi mo fi ń gbàdúrà mo tún wá ń lò lọ nígbà mo dẹ̀ débẹ̀ mo rí àánú gbà àánú owó wọn tó wá fi kún owó mi tó wò mí fi pé lẹ́sìn wàá gbówó tí wọ́n mọ̀ tàbí lọ ra mọ́tò yẹn. Mọ́tò yẹn náà lẹ gbé wá ta yà sí mímọ́ lónìí. Owó náà ni mo gbé wá yẹn. Hallelujah. Mo wá dúpẹ́ fọlọ́ pé Ọlọ́run ṣe bí ọba ó ṣe bí ọba láyé mi. Olùwàṣẹ́. Mo dúpẹ́ aláyọ̀ mo dúpẹ́ lórí àwọn ọmọ tí mo ní Ọlọ́run ṣe bí ọba ń bẹ̀. Olùwàṣẹ́. Torí láàṣẹ àná ìyàwó mi ọwọ́ kan ẹsẹ̀ kan lọ tẹ́ pé fẹ́ ní stroke bí dáde ti bá ń gbàdúrà pẹ̀lú ẹ̀rọ apẹ̀rẹ̀ ìgbàgbọ́ Ọlọ́run dẹ̀ sí ibi tí mo ti mọ̀ pé Ọlọ́run tó tóbi lọ́lọ́run ṣe sọ́ra owó wọn sàn pátápátá tó mú sàn pátápátá mo wá gbà pé nígbà tọ́lọ́run ti ṣe ti ẹun yóò ṣe tèmi náà ó dẹ̀ ti ṣe. Eléyìí tí Ọlọ́run ti ṣe yìí lórúkọ Jésù àṣepé ló máa jẹ́. Àmì Jésù. Níbi tí ẹ tún fọkàn sí fún ire bàbá lórúkọ Jésù Kristi ire yẹn máa jáde láti bẹ̀rẹ̀ fún yín. Àmì Jésù. Níbi tẹ́ ò fọkàn sí lórúkọ Jésù àánú máa dìde fún yín. Àmì Jésù. Ìyàwó yín yẹn lórúkọ Jésù kò tó ní ṣàìsàn. Àmì Jésù. Lórí àwọn ọmọ yín ẹ ò ní sunkún. Àmì Jésù. Ẹyin tẹ́yin náà ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí yìí tẹ́ ẹ gbàgbọ́ ohun tẹ́ ẹ ti rò pé kò ṣeé ṣe láyé yín mọ́ ohun tẹ́ ẹ ti rò pé ó ti pẹ́ lórúkọ Jésù Kristi ó bẹ̀rẹ̀ sí ní ṣe é ṣe láwòlé ẹ̀rí yóò máa pọ̀ sí i bẹ́ẹ̀ ló máa rí Jésù Olúwa wa.
mi sare wa gba igba lare o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi lowo lowo loruko jesu yeye re ma da yeye amen ekun re ma derin amen loruko jesu awon eyan o parapo won o ba odupe amen bi odun to pari loruko jesu o ma korin tutu amen won ma bo sile amen won ma ba yeye omo amen won ma ba yeye oko amen won ma ba yeye yawo amen loruko jesu orun ma si fun a amen loruko jesu ki so oluwa wa amen sare pariwo oluwo je ke mi na lojo eye sadadua loruko jesu Oruko Jesu, Oruko Jesu, eh ni mo, aye aye, Oruko je ke ni no lojo aye, ya ki lojo aye, ya ki awe eyan ki ni ko orure, o la je lojo aye, aye aye je ki lojo aye, o la je lojo aye, o la je ki lojo aye, o la je lojo aye, lori awon lori aka lori se lo la je lojo aye, o la je lojo aye, o la je lojo aye, ni Oruko Jesu ki so lo awa Loruko Jesu yeye re ma da yeye Amen Sare pariwo Oluwo ki o su yi to pari je ke eyan parapo je ka kiri ko ri re saladura Loruko Jesu Oruko Jesu Oruko Jesu eh ni mo aye aye ki o su yi to pari je ki gbogbo awon eyan parapo je ka mi kiri ko ri re je kiri ko ri re lori awon lori awon je kiri ko ri re lori adawole mi je kiri ko ri re Loruko Jesu o ma ri fo gege bi jewo enu re amen o ni awon eyan ma parapo won ki oku orire amen o ba le re ni se ami meje pelu ifosoke mama baba loruko Jesu ki odun to pari o ma lojo eye agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je olorun iyanu ti je emi ni mo gbadura gbogbo en to gbagbo to ngbo mi loruko jesu mo so fun pe wa lojo eye amen boya promotion lo reti mi o mo ru eye to reti lowo lowo loruko jesu o ma lojo eye amen wa lojo eye amen wa lojo eye amen wa lojo eye o ma dara fun o amen yesu oluwa wa amen mo ma gbadura fun wa ma le gbadura fun gbogbo ta ba lo bi apere gbagbo mo pe to daye ati orun o ma be owo loruko jesu amen awon kan ma nbere pe ki la apere gbagbo ati ma so ni opolopo igba sugbon to ra mo to se dara po mo wa ohun to ba gbagbo ninu re o le gbe ororo re apere gbagbo ni o le gbe omi apere gbagbo ni in to ba gbagbo ninu e ni elomiran ma gbe document sile lati gbadura si o lo bi apere gbagbo mo de mo pe olorun o ma da olorun loruko jesu amen oh my god mo lo ma da olorun amen o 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 ma da olorun amen wa ko ri ayo amen jesu oluwa wa amen mo fe se awon ifilo kan to se pataki loruko jesu oro re o dayo amen number 1 ni irin ajo wa lo si jerusalem gbogbo ipa ni asa sugbon ni igba ti a to ma conclude e ma ri pe border jerusalem o wa ntiti lati bi osu melo kan sugbon information to fun abai ni wi pe o di may 23 to ni wi pe won si border won ton ba le si border na ko ma je pe loju ese na la ma sare so pe a nlo ohun ta ma se ni pe ama ema eyi te ti mura sile ema binu gbogbo eyan ju lagba patapata ko le bossi sugbon nigba ti o ti bossi ni akoko yen because may 27 yen gangan o fe ka wa nbe sugbon awa eyan ro be boya ki olohun o fe be olohun fe ka se prayer yen ni nigeria sugbon awa sun si july ni akoko ti a da ororo lemi ni ori
on la fello akoko en la fello bayi e gbo mi bayi bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro aje ira fohun amen idini yi ta fu amu date for Abuja program number 1 May 17 18 19 20 and 21 ojo marun gbako la ma lo fun program yi lati fi gbadura eyin te wa ni Abuja ati agbegbe re e ma mura nle a o ni akoko kan lati fi sofo loruko Jesu oro re ma dayo amen olorun abe owo amen oluwa ni ki gbogbo awon to ba je uniform man te ba n gbo mi e ko le e ko oluwa ni ka gbadura fun abo gbogbo eyin uniform man patapata oluwa ni ka gbadura fun abo ni ojo Monday to nbo la ma bere adura yi ojo meje gbako la o fi gba gbogbo eyin uniform man e ma mura sile gbogbo en te ba wo uniform oluwa ka gbadura fun abo a de ma gbadura yi mo de mo pe en to da aye ati orun loruko Jesu o ma da bobo yi amen eje nikan ko ni Friday leyi ani adura pataki ti a fe gba ni lufu ape ni ile ijosin wa ti o wa nbe ni mowe adura wo la fe gba gbogbo eyin ake okunrin ati eyin ako ni okunrin wo ni ka ko yin jo ka gbadura fun yin be ni ake ati ako ni okunrin wo la ka ko yin jo ka gbadura fun yin so adura yen ba sele ni ojo Friday ose yi to na gbogbo okunrin te ba gbo mi eyin ako ni okunrin ni mo so nipa e eyin ako ni okunrin wo la ka gbadura fun yin e mura sile adura yen ba ni agbara bi oluwa ti be ti emi e wa ni waju oluwa ti emi duro aye ira fo amen isoru lati ago mefa di ago mefa ojo keji la wa ni program na to ba di ose to bo Friday to bo bakana akanse isoru mi ran o wa ni ekota si wa ni ilu Ibadan e gbo mi eni to ran mi ni se ni mo pe nitori tire loruko Jesu o ma da olare amen oro ra dayo wa de se bi oba Jesu oluwa wa amen laaro yi a ma pade ni apata tabakuro nbe a lo si soka leyin na a lo si olunloyo mu gele edani mu fila edani ka fi gbadura gbogbo ose yi la ma fi gbadura lori e loruko Jesu wa se bi oba amen e ma gbagbe omi adio a ma wa nbe ni aro Thursday Friday ati Saturday e ma gbagbe laaro ni awon program yi loruko Jesu oro ra dayo amen kono ba sile 070 4178 0219 send the message yesterday 080 820 8888 loruko Jesu wa se bi oba amen mo ni wa se bi oba amen toro ba fi si olokan lati se on ko fun se ranse yi kono ba sile 3032670285 Mustafa Solomon Muslim Agbejade ni First Bank loruko Jesu oro re adayo amen eyin olojo ibi oni ati eyin te se wedding anniversary mo gbadura fun yin owo Olorun ati anu re o ma wa yin ri amen de ko anu ma si fun o wa de se bi oba o ma dara fun o koko re o jade gira won re o tan wa de se bi oba mo gbe owo mi soke bo ya si mimo gbogbo to ba lo bi apere wa gbo loruko yin oruko ya si mimo mami wa lojo eye daddy wa lojo eye ati yen wa lojo eye oku yen wa lojo eye o lo ma lojo eye gbogbo te lo bi apere wa gbo oruko ya si mimo o ma ti se agbara o ma se itu sile o ma se daddy owo Olorun atagbara re o ye ko wo nu aye re wa de ri anu gba be ni yori Jesu oluwa wa amen so fe to alegbe re pe emi gangan ẹtun jẹ ka pade lọla fun akọtun eto lori eto ta pe ni iri owuro titi ola ohun ni dede agogo marun abọ owuro si ago mefa owuro olorun ni fi wa sile o dabo